On be si pepa by the cheapest actress. What de yami be? And ki wa to le fi theater le. Ohun mo se ma so fun omo wa si. Gbo ko lo gbo. Ori ko se be npo ori. Face n to wa se. Won de ni wa se ke nbe. Mo ri lagbare pelu e kokon e. Un to wa se ni ko lo se. Ajo.